gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Àṣà bí a ti ń gba gbèsè pẹ̀lú agbára tàbí agbára káká tàbí pẹ̀lú ipá ní ayé àtijọ́ náà mo sì ń tẹ̀síwájú nínú ẹ̀. Ọ̀nà kẹta ò ní wípé onígbèsè tó kọ̀ tí ò san owó olówó. Nǹkan tí oní olówó lè ṣe lélẹ̀ tó bá rí pé owó yẹn ti pẹ́ lọ́rùn wọn tí àwọn dẹ̀ ń tajà, bóyá ìyàwó ló ń tajà, bóyá ọkọ ló yáwó tí ìyàwó ẹ̀ ń tajà tàbí ọkọ gan ń tajà, á wá lọ ra ọjà tí owó ẹ̀ ká, ọjà yẹn gérégé tó owó ẹ̀ ká láti bí ọdún mẹ́ta yẹn, á wá rà. Tó bá ti wá rà tán wọ́n wá béèrè owó lọ́wọ́ ẹ̀, á ní ẹ̀yin mọ owó béèrè lọ́wọ́ tòun, ṣé ọdẹ ló ń ní owó tòun tí òun ti yá yín látọdún mẹ́ta ẹ lọ fi dì á wá fogun dìgún kò ní san o. Tí wọ́n bá dẹ̀ máa sọ dáríyẹ tàbí ariwo ó ṣetán láti jẹ́ kán sọ dáríwo, á tò sétí gbogbo aráyé, wọn á bá wọn dáa. Nítorí ìdí èyí á wá fi owó yẹn á fogun dìgún, á fi gbèsè dí gbèsè, wọ́n á wá máa bá yí, àwọn náà wá lọ wá owó lágídí bóyá tán máa fi rajà míì sígbà kò kan yàn mọ́ bó ṣe tún lè gbowó ẹ̀ nìyẹn. Ẹ̀yin Yorùbá àtàtà, Yorùbá pàtàkì, Yorùbá tó ṣẹlẹ́ńjọ̀, gbogbo ibi tẹ́ ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ máa like, ẹ máa comment, ẹ máa follow, ẹ dẹ̀ máa share. Tẹ́rí bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ mi tẹ́ ń share mi káàkiri táwọn èèyàn míì ń gbọ́, aláàánú ò ní wọ́n yín, aláàánú ò ní jìnnà sí yín. Mo sọ pé ó